ojo keni ta ni ojo toni to ni ojo toni to ni ojo kola lokan lokan loro ti wa ami gbe to yi ka de ami ka da si oro to ba yi pe o ke wa gbe gbe je wa lokan gbogbo akola le lodo ojo ba tarata ori eyin gbogbo yi ngba ke la so ma gbe sa tin gbe si ti a ke ba yi eh un ta so de le si ni ta fi gbe si bo la to ti o se ba bo ni isoro to wa nbi o se kuro bo la to ti o se ba ka pe ko ma wole bo ni a ku e lo yo fi dekun bo ni gbogbo gbe ko ti o ri awon opo ti won ma pe opo ba ni so ni debe to ma pe no network ko afefe o kina fun won bo ni o kere ri be mo ti bi ayi gbogbo apata to kan ta gbo ma fi je igbadun ta fun ora ni la ngbe ya o le ose yi pe ke da si ke soro mi to ba ye ko ye tori pe baba wi baba dake tara ni ba ni dake ni o a si ni chiche lati egumare agbe mi so lu aje ile che yin la wa je tori ti la wa ti wa nbi abi mo gbogbo eto wa o fi ni ke pe papa papa ki a to lo a ni ti pe eni to ba le pe wole tori pe arojo fi soloku ati fese rajo ale yo che che lati egumare a ni chiche a ni chin ile ni o ma je ti wa lati egumare baba jin ile la o ji si baba sun ile la ma sun iko to wo ya re te lo je lorugejo ni to ba je ti wa gbogbo e ta ba n to pata ona ni bi mo wa tori pe ona ke ki bi mo ko ona ki di bada ona yo ma la fun wa ni won de pe ire bayi lojo owo ri la won ma ri baba re waju ire ni ko ma sodo wa ire ni ka ma baba ba wa leyin ire ni ko ma to wa leyin legbe osin ire ko ma si wa bo egbe otan ni yo ma to si wa yo ma wodo wa nigba ti a ba lo ile ile ma si so fun wa tun wa nigba ogere afoko yele alapo wa yo ma te fun ma so ayo fa ni ani tuba ni tuba emi ani chiche lori ara yi baba boju ke le ko an lo yo si to do ni oro wa olorun oro olorun ogo yo ro wa olorun lori chile ko an lo fun wa ta te ge ani chiche eyin ti nbe ehin are ade e ti atege ori ade te wa yi afi oni gbona ilu oni gbona gbogbo eyin joye ilu oni gbona ibi ti agbe ni gbona gbogbo eyin leche leche te mo leche ti wa ni ani chiche a ma tesi waju gbogbo eyin eyan ibi kibi ta ba wa ndile yi ayo de oje ti wa eyin ilu gbogbo ta ni gbo kaakiri le eyin oba kaakiri ile de nigeria kaakiri agbalaye ogun atose yo pare ona oni won gba nte oni won che atose oni won che na lu npa o lo nko afẹ ko le le yoda ki won na de pa kere ni ile ise to wa npa o lo nko nbe ibi to ntaja ona o lo rin nbe ona o lo fi ntaja re ki won ni olu jibiti eye wo nko taja taja eye wo wo che ijoba yera re wo wo mo lewe yera re wo eyin oluko eye ra yin wo mi gele ko ke wa awa ta npede na bo la se npede oniroyin bo la se nseto gbogbo apata ta ni ti alara o le lowo alejo do eru eja ta ton che ko le ile da ko le cheche ko le do ko le loyin a ni chachiti gbogbo oluwa ni oda gbogbo ti o to lo dere o pada check me lati edumare eh to boya ti to ma gbon otutu na te pe ki to ma abari pe wole si eje n to gbon otutu na se ayin lodon ni o to de lo ni abi eh se oni e ti olobe se awa le ku wa ebina gbugba ta jo pe lo to to ni le ba dojo mejo emi ati morun fun lu ale ni bi age ni emi o ma lajo ma tuketo gbogbo bi to ba wa tun ma wa fun mo adupe lo se ya adupe ko olohun kiun kiun adupe lowo eh awon alate le seyin eh giwa le seyin alate agba lele ti to ma ja ni mi do aki won aki alate gbogbo eto tin jade baba tonde ti amiyu mo ki akede eto ati olowo button amujo ero nkesi olubumi nkesi olubumi bakan na mo ki idris abiola to so je elkeji re eh emi na re eh omo mi ni gbagbe o ni aba mi kimi jenet omo to mi wa o ki jesu olankinle ayike omo jenike fun ti ejo bi eleku lana o chapo do lai lati di mare oni ti oni ku ole do mo banuje mo tami ate ti ijo mejo ta se ma pade wa lori eto yo cheche ati ojo orun ti ojo wede da ago meji abo si ago mejo lori eto onko pare pe ti mara card ta se ma pade mi ati amuro folu na to that che di mare do not like ajo mejo emi ni abolaje oje ni keni mo ti pede dun fa igbo emi o rewere omo eke o ma kuro npa o so wele le ko di ma ko lere nte da wele ko di ma wa doke oke ile te ba mo ojo oye gbapa jo genge
eta ni kere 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 e ka re ka lo reju gbedu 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 rengedu We'll be right back.